Ó tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o, ó lójú ẹkún tá a sùn nílé olókùú tá a dúró jàmàlà. Ó ní ojú ẹkún tá a sùn nílé olókùú tá a dúró jẹ àmàlà. Nígbà tí èèyàn kú tá a débẹ̀ tó ní ikú fòńkàlẹ̀ ó mólóore lọ o. Àwọn èèyàn ó máa wù ọ́. Ó wá tàkókò àti jẹun. Ṣé ẹ mọ̀ wípé nílẹ̀ Yorùbá bí àgbàlagbà bá kú, wọn ó wá ń jẹ tí gbogbo ènìyàn ó jẹ. Àtàwọn tó ń gbẹ́lẹ̀, àtàwọn tó ń pàkú, àtàwọn tó ń pa òkú mọ́, àtàwọn tó ń wẹ òkú, wọn ó jẹun. Ṣùgbọ́n gbà àwọ̀ débẹ̀ ẹkún ló fi bọnu. Ẹgbà ni o, ikú ti fòńkàlẹ̀ ó mólóore lọ. Ó wá parí ẹkún ní wọ́n fún ọ ní àmàlà. Olóore ló ti kú yìí ò ní a fẹ́ gbé sínú kòtò. Wọn ó sọ fún ọ wípé gbọ́ arákùnrin tàbí arábìnrin, ìkàlà wa tí a ro àmàlà torí ìwọ náà ló sọ pé ikú fi oníkàálẹ̀. Olóore ó dọ̀run kó tó jàmàlà rẹ̀. Ó wá olóore rẹ lọ́run kó tó jàmàlà. Ẹ jẹ́ àkíyèsí ọ̀rọ̀ tá a bá ń sọ. Kíyèsí ẹnu rẹ̀. Wọ́n ní bá a bá ń sunkún, a máa rí náà. Nígbà tá a bá ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká yẹ ọpọlọ wa wò. Ìjọ ohun tí mò ń sọ yìí, ṣé kò ní dákún ohun tó wà ńlẹ̀? Oníkú fòńkàlẹ̀ ó mólóore lọ. Èyí túmọ̀ sí pé gbogbo àwọn tó wà ńlẹ̀, àwọn gan ló yẹ kí wọ́n ó kú dípò ẹni tó kú yìí. Wọ́n á wá sọ fún ọ wípé ńgbà kú sì ti mẹ́ni tí kò yẹ kó kú lọ, olóore rẹ ni, wá lọ sí ọ̀run. Kíyèsí ẹnu rẹ̀, kíyèsí ìmọ̀ràn tó ń gba àwọn èèyàn, kíyèsí bó ti ń dá sí ọ̀rọ̀. Ìjọ náà tó ń gbà dá sí, sóhun tó lè mú ìtẹ̀síwájú, àlàáfíà àti ìrẹ́pọ̀ wá ni. Àbọ̀ kan sọ ẹlòmíà ní èmi ò lè ṣe kí n má sọ òótọ́. Òótọ́ dáa ní sísọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa sọ òótọ́ ní ìfẹ́, ká fi ìfẹ́ sọ òtítọ́. Olójú ẹkún tá a sùn lé olókùú o. Bó bá pé ikú fòńkàlẹ̀ ó mólóore lọ. Tó bá tàkókò àti jàmàlà, ó wò olóore rẹ lọ́run. Ire o.